الحمد لله. الحمد لله الذي أنعم علينا بشهر رمضان. الحمد لله الذي أنعم علينا بشهر رمضان. الحمد لله الذي فضل أوقاته على ذات الأمراض. الحمد لله الذي وعد ما صامه بتكفير السيئات ورفع درجات. Baba Shaida, I'm the one. Baba Shaida, I'm the
Zuwa ko baba oniya ayi ma nabi da Allah ne ba
Any good about the world? Any good about the world?
Thank you.
رمضان هو يقول تشيل من يقول إن ما يقول إيه ولا يصلون الصور جماعة أتيلا ولا يبني كل واحد كي واحد يصونا أبدا أبدا بيلة أنت ما بعدك ما تعلم يوم يعني تبي يوم بعشية لين بقولي كمان بقولي بقولي شيء شيء كمان بيصونا أنا شيء أما بعشة وما بعرف ما هو ما بيلا Satan.
ake ma pray wo ma lo pe ko lo pray ko na ko nya o ni ti mo na wo ma ni ko ko pray ni ba ko so e ba ko ni o ti na na ko ko ka ka la ti te ni a se na ko ma na na ko ni ta di nu a le pe de e de to pray ke ko ma ti wa si o a ti si nu a no ko ma na na صلى الله عليه وسلم قلنا هو النبي كان قل اتبع يسونا تعالوا ربكي وجه انسان وقد يتعي لكم أقول أنا أقول لكم أمنا ولما صار رمضان إيمانا واتسابا غفر الله من تقدم من سبه من فهم قل رمضان إيمانا واتسابا ti o ma ya na ba ko ni
Ronaldo,
ní rọmọdán alùjìmọ́ o náà ní tí wọ́n pè ní kọ́kọ́ ní ọmọ ló sọ̀rọ̀ lọ nínú islam ló tó kú dáìní lẹ́yìn ọba dọ́wọ́ ẹ̀ lásà ètò padà ti sọ ní kàmárà ìtọ́nà ìtọ́nà ó sì jẹ́ pẹ́nàtì ló ní òun ilé ìwọ̀ dọ́wọ́ ẹ̀ lásà ló sọ̀rọ̀ lọ àyíṣe alátìpá àmìlẹ́ ètò ìjẹ́ kọfà rẹ̀ ó náà ní àwọn ogójì ọdún ààrẹ ọgọ́ta ọdún 60 days ó ní kàfà rẹ̀ islam ló wà tó nítorí kálẹ̀ mọ̀ bí àsìkò yìí tọ́lọ́ ìlàbẹ́ ń ṣe ó ti fún wa nígbà oníkẹ́ bá ti tó ń dúró láàárọ̀ ẹwà bẹ́ẹ̀ títí ìgbà tó ń rọ́jú náà ṣé ní ọmọ tó ń fún wọn ẹ̀fí ẹlẹ́ẹ̀kejì alẹ́ hákẹ́rọ wa ṣọ́rọ̀ gbòòrò bọ́ọ̀ bá fi lè jẹ ọmọ sọ̀rọ̀ ọ̀rọ̀ lọ àbọ̀ ọmọ lẹ́yìn tó ti pọ̀ ní wọ́n àwẹ́ bá rẹ̀ ó ti dáàbò tó dábà ẹlẹ́ẹ̀kẹta mẹ́ ìdáàbò náà lẹ́yìn tó ṣáwà ẹlòmíì ò lè rọ́bìnrin sọ́jú lẹ́ẹ̀kan náà ló ti wà ní pòsíṣàn pẹ̀lú bóyá bí amẹ́ṣẹ́ wọn ń ṣe islam kọ bí wọ́n ẹ̀ bá ń ṣẹlẹ̀ àwẹ̀ bẹ́ẹ̀ ti bàbẹ̀ ẹlẹ́kẹrin wọn náà bí wọn lè hákẹ́ wọn ṣọ́rọ̀ abẹ́ bí mo bá ti gbà lórí pèsè jíjẹ bí mo bá ti gbà lórí pèsè mímu gbogbo ọdún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn má gbà gbogbo ìjẹ́tọ̀ ọ̀rọ̀ bá rẹ̀ jẹ́ o àmì ìjẹ́tọ̀ ọ̀rọ̀ bá ti jẹ́ o mọ̀ pé olóògbé oúnjẹ bó bá gbà ọ́ bá rẹ̀ àmì ìjẹ́ gbogbo ìjẹ́tọ̀ ọ̀rọ̀ bá rẹ̀ jẹ́ o abẹ́ nílò ọ̀rọ̀ àmì ìjẹ́ o tí ìgbà ti ṣe lé ìkọ́dúró fóúnjẹ kíkẹ́ àbúrò omi mímu ẹ̀ẹ́dá o àyíké wọ ọ̀gá ó jẹ ọmọ pẹ̀lú ìgbà lẹ́mọ́ kò wá jẹ kọ́wọ́ gbélé ẹ̀mí kò jẹ kọ́wọ́ ògbó gbélé bọ́wọ́ ṣe lọ ọlọ́gbọ̀ òun fúra ẹ̀ ló wá pé èédú ọmọ tó jẹ ọmọ tó wá ó tún sọ fúra ẹ̀ wáyé ẹ̀dú bí ìjọba fúnra rẹ̀ wáyé ojú àyíké wàhálùdà ó fúnra rẹ̀ wáyé tó ń jẹ tó ń jẹ lóhùn àwọn èyí bàbẹ́ aláìsàn wọn ni fáas ẹni bá wọ̀ lọ tẹ́lẹ̀ ayọ̀ ayọ̀ dó ẹni lérò pé ní fásitì dá ọ̀jẹ̀ bí wọn tó ti dá ọ̀rọ̀ tó padà sí kó yá dé àwọn ẹgbà jẹ o yóò dá ọ̀rọ̀ yẹn padà o ètò wáyé dáhùn ní ìyára òun náà ní kúkì kí wọ́n ti kú pẹ̀lú bàbá ọ̀gbẹ́ alábi ní ẹni tó ṣe kú bí fọlọ ìyẹn ní ìdẹ́kọ̀ àtẹni wọ́n ṣe fún alábi ní àwọn àwọn méjèèjì tó bàjẹ́ sọ̀rọ̀ bá wà lọ́wọ́ sí náà kí ló ń bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ tẹkinọ́lọ́jì bí wọ́n mọ̀ nígbà nígbà tí wọ́n máa ṣá ẹni wọ́n fẹ́ẹ́ dẹ́kọ̀ fún lára wọ́n wá fi òun yẹ sí lára ló bá fa ẹ̀dẹ̀ lára ẹ̀ èyí náà lè fi ní àwọn ẹni wọ́n bá dé pé ẹ̀jẹ̀ wọn fà lára ẹ̀ ló ti gbé kí ó mọ̀ nínú ọ̀sán ọ̀rọ̀ náà ó yẹ kó wà éèdù láti gba àwẹ̀ ó bá lọ ṣòro nǹkan bẹ́ẹ̀ nítorí pánàbí ìjọba sẹ́sì tí ó bọ̀ wá ní fílì àwẹ̀ lára pẹ̀lú àfọwọ́fà lọ́dẹ̀dọ̀ ọ̀nà ọmọ sọ́kọ̀ lọ́wọ́ ẹ̀rọ sẹ́ẹ̀ ló fi ní wá ìgbà sí àfọwọ́ṣe lọ́sọ̀rọ̀ náà kí wá ní owó tí bá ní láwọ̀ jẹ́ kọ̀díṣọ̀ mẹ́ta ló wọ̀ wọ́n téèyàn bá wà nínú àpẹẹrẹ kọ̀díṣọ̀ mẹ́tẹ̀ẹ̀ta àwọn olùbàjẹ́ kọ̀díṣọ̀ lákọ̀ọ́kọ́ àyè ẹlẹ́wọ̀ bí mẹ́ta kánà àti gbọ́gbọ́gbọ́ ń darọ́ bá ní láwọ̀ jẹ́ ní gbogbo ẹgbẹ́ pọ́ọ̀lù sínú ẹ̀ ló wá túbọ̀ ẹ̀gbẹ́ à wọ́n ti sọ fún àwọn ọ̀dọ́ fẹ́ ṣe o ó ti mọ tó ń gbani láwọ̀ ẹ̀yẹ ojú wa máa mọ̀ ṣe àwọn ìbàdàn àmọ́ ọ̀rọ̀ ó wá ṣe àwọn ìbàdàn ni mo sọ pé ìdàkejì mi mọ tó ń gbani láwọ̀ ẹ̀yẹ tá àwọn ọmọ olè gbani láwọ̀ ẹ̀yẹ àwọn ìbàdàn ẹlẹ́kẹ̀ẹ́dì mẹ́ àṣìṣe àti kàkàlẹ̀ kájọ kásúwòye kájọpọ̀ gbogbo tó lè gbani láwọ̀ ẹ̀yẹ láti sọ èyí wá ṣe ṣìṣẹ́ tó ti bàbá ṣáà nígbà wáyé ìṣẹ́jọ́ tó bàbá bó ṣe ń rántí ẹ̀rọ ìwé ìwé ọmọ ń bẹ̀ ló kàn wá bá rẹ̀ tó kúrò ní àwọn yóò bàbá torí pé ó ti gbàgbé ó padà rántí bó ṣe rántí ló dáwọ́ mẹ́ ṣáà tó rẹ̀ dáwọ́ mẹ́ ó láwọ̀ ẹ̀ ó ní
المسلمين ولا المسلمين.